Wọ́n ń pè wá lọ́mọ̀ ta, ọmọ ta, ọmọ ta. À ń gbowó lórí ta, lórí ta, lórí ta. À ń jẹ́kọ̀ọ́ lórí ta, lórí ta, lórí ta. À dẹ̀ tún ń gbọ́ ọmọ ta. Ẹ̀yọ́ my people in Nigeria, my people in Africa, my people in diaspora. My name is Alexandros Elias. I'm a Nigerian artist. Stage name is Alex9x. I just want to use this medium to tell you that I'm gonna be on Instagram live show with Big Bab Music on Tuesday 23 of June 2020 by 8 p.m. Nigerian time. See you there on Big Bab Africa.